يا ربنا عتعرفونا بيانا نايك تعرفونا وأننا أسيرفونا على لسو أسيرفونا يا ربنا عتعرفونا بيانا نايك تعرفونا Bismillah ar-Rahman ar-Rahim. Ada ogbe fun Olorun Oba. Alhamdulillah. Oba ti o so wa lati jejo. Ti o tun kadara ki a le wa pade ni ori agbagbe yi ni ose yi. Olorun adupe fun o. Alhamdulillah. Olorun adupe fun Olorun ma sa gba si aye ope fun eni kokan wa. Amen. Olorun ma se le ni kan to ku ti a si ni aye ma fun wa Olorun. Amen. Adupe ati adua fun gbogbo awon ti aleto lati se adua fun gbogbo awon afa wa lapapo. E la tori afa gba laye gbe mi Olorun ma sa je ki a ri won pe. Amen. Olorun gbogbo awon onise Olorun ti won gbe se Olorun ba dani Olorun ma sa ba du ti eni kokan wa. Amen. Olorun gbogbo jama wa hayatul khairi. Alhayyul qayyum. Ka kiri gbogbo agbanla ile lapapo ati nile ati loko.
Ọlọ́run dá fún Mọ́sá bá dúró tí ẹnì kọ̀ọ̀kan. Amen. Ọlọ́run gbogbo àwọn olólùfẹ́ ìjọ Ayatollah Khairi náà, Ọlọ́run dá fún Mọ́sá dúró tí ẹnì kọ̀ọ̀kan wa. Amen. Tí àjọ ń pàdé ní orí agbágbé yìí, Ọlọ́run Mọ́sá ṣe ní Ọlọ́run kó gbà ní ìbádà fẹ́ ní kọ̀ọ̀kan wa. Amen. Ọlá ìyá Nẹ́bí wa Muhammad. Adúgbò fọlọ́run, Ọlọ́run àpò palẹ̀mọ́ iléyá gbogbo jẹ̀mọ́ gbogbo jẹ̀mọ́ Ayatollah Khairi gbogbo mùsùlùmí lọ́kùnrin lọ́bìnrin akíwa pé àpò palẹ̀mọ́ ọdún iléyá Ọlọ́run dákun mọ́sílẹ̀ nìkan tó kù tí a sì láyé mọ́ fún wa. A ti wà nínú oṣù Sùlẹ̀híjà ní àti àná báyìí. Èyí tá nábì ni kí a gbáwẹ̀ ká gbáwẹ̀ ní mẹ́wàá ìbẹ̀rẹ̀ rẹ̀ ìjọ alákọ̀ọ́kọ́ ìjọ ẹlẹ́ẹ̀kejì ìjọ ẹlẹ́ẹ̀kẹta ìjọ ẹlẹ́ẹ̀kẹrin ìkarùn-ún. Tó fi déjọ àràfá tó fi wá kan àwọn tá láǹfààní láti pa ẹran iléyá pé àwọ̀ tún gbàwẹ̀ ìjọ ọdún ẹ̀yà tún gbàwẹ̀ nígbà bá tó pẹran látòótú náà ti wá. Ọlọ́run gbogbo yẹn wa náà tá a múra kèrèkèrè ọdún iléyá náà Ọlọ́run mọ́jú wọn sí lẹ́yìn ẹnì kọ̀ọ̀kan wa. Mọ́ àṣeléyẹ eléyìí nìkan tó kù tá a sì láyé mọ Ọlọ́run wa. Ọlá ìyá Nẹ́bí wa Muhammad. Ẹ̀yà tún máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ Ọlọ́run ọba tí à ń bára wa sọ bọ̀ níjẹ̀jọ́. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an ni A'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim. A'udhu billahi minash shaitani rajim bismillahir rahmanir rahim. Inna Allah ya'murukum an tu'addu al-amanati ila ahliha وَإِذَا أَقَمْتُمْ بَيْنَ النَّاسِ أَنْ تَحْكُمُوا بِالْعَدْلِ إِنَّ اللَّهَ نِعِمَّا يَعِظُكُمْ بِهِ إِنَّ اللَّهَ كَانَ سَمِيعًا بَصِيرًا. Aya yi ni a n salaye funra wa ni jejo. Inna Allah ya'murukum wa iza akamtum bayna an-nasi anta akumu bil adli. Inna Allah ni'ma yaisukum bihi inna Allah kana sami'an basira. Azalaye funra wa Ọlọ́run ọba ni ká fún Ọlọ́run ọba pa á lẹ́sọ tó pa á lẹ́sẹ̀ onídájú Ọlọ́run ọba òun ló pa á lẹ́sẹ̀ à ń tó àdúlẹ̀ àmọ́ náà ti ilẹ̀ àlẹ́ àhá. Pẹ́ ká dá ẹ̀tọ́ padà fẹ́ ni ó lẹ́tọ̀ lọ́dọ̀ wa. Gbogbo ya àwọn tí wọ́n lẹ́tọ̀ kan àbí kejì wọ́n fi pamọ́ sí wa lọ́wọ́ ni àbí nǹkan wọ́n ń bẹ lọ́wọ́ wa ni aya ni àbúgbọ̀nà kan dọ́dọ̀ wa. Antu adule amanati ila aliha. Inna Allah ya'murukum an tu'addule amanati ila aliha. E ma ja gbagbe pe omo ta bi gan leto lodo wa o. Omo ta bi gan o leto. Iyawo ta fe o leto. Ọlọ́run ọba ń tí ó yọ àkókò ogun ya àwọn tí wọ́n ní àmọ́nà àtọ́ àdùlẹ̀ àmọ́nà tì ọmọ wa bùkátà wa tá a gbọ́ lórí rẹ̀ ọ̀nà àmọ́nà ni lọ́rùn wa. Àmọ́nà ni tó rọ́pọ́ ọlọ́run ọba fún wa ni ọba tó fún wa lọ́mọ òun tó bùn wa lọ́mọ òun gbogbo bí ó ti lọ bí ó ti bọ̀ gbé sí ayé ẹ̀ àmọ́nà ni àjẹjọ́ rẹ̀ gbogbo ohun tó yẹ ká ṣe fún nígbà tí ń bẹ kékeré tó dàgbà tó tó lé ẹ̀kọ́ lọ tó tó lé kéwú lọ tó tó lé ìwé lọ tó tásọ wọ̀ gbogbo bùkátà òun náà àmọ́nà ni ntọ́lọ́run ọba òbí wa ni lọ́bìn ni àǹtọ̀ àdùlẹ̀ àmọ́nà tì ilẹ̀ àlehà. Inna Allah ya'murukum an tu'addule amanati ila aliha. Àmọ́nà ni fáwọn òbí rẹ̀ kí ṣe nǹkan tá a yá nìkan àbí nǹkan tá a fi pamọ́ sí wa lọ́wọ́ nìkan làmọ́nà.
omo wa gangan amana ni fun wa toru pe won o bi wa le re ola nabi joyi wa sallallahu alaihi wasallam pe to mo wa ba ti di omo odun meje la bere si ma ko leko ba ti kirun amana ni ka ko amana wa ni toru pe mi o jare awon obi e pe won o ko hun amana lomo yen je fun wa kiko re ni ori pa ni pada di ebu fobi to lomo anabi ni e bere si ko mo yin lesson latomo odun meje e ba la suba e mu dani pasko suri ba to e mu lo pasko magribi e ba go asbi ba to e mu lo pasko magribi ba to e mu lo pasko isai ba to e mu lo bojo ba nro be ba lo e mu dani bo tutu ba mu be ba lo e mu dani ato adule amanati ila alia inna la ya murukum antu adule amanati ila alia ama ni e mu be ba tu an be be anabi ni e bere si ko mo ile ko lomo odun meje te ba tu bere si ko anabi to ba se be lodun meta tin do mo odun mewa inte ko lodun kini odun keji odun keta o gbodo ti ba eje re mu to gbodun mewa ni se ninu igbesi aye yan odun mewa o ni se ninu igbesi aye e gbon la na bi an ba ti le lomo to ti wo mo odun mewa ti o ba wa se nkan e ma fi ba wi kun to ti wa se ba wi bi teran o to e ma fi ba wi kun fun an ta se lodun meta o ye ohun na o ti da mo sugbọn ọpọlọpọ bi afile pa otutu mu e ma je nji won ojo nro e ma je nse gba iyan ona o ti ma un omo na si ade amana lo mo je fun wa lati pe oju se wa lori omo gan amana ni o wa en te n bo wa lori agbagbe yi ka pe ade un ka pe eto wa lori omo wa gan kini amana ni kisi nta aya nikan abi nta fi pamọ si yan lodo abi omo olomo tin be lodo yen nikan la mana o nta wa gangan ni un na mana ni lodo olodun to gbe yo bi wa eto ti e na to ni lodo wa agbodo fun anto adule amanati ila aliha inna allaha yamuruku antu adule amanati ila aliha ala nabi wa muhammad o fun awon eleto leto won koda bi won ti gbogun ti anabi to njo na be an o si ya ki gbogbo adari ori gbogbo adari yo wu ti o ba fi wajo anabi wa muhammad to ba gunke ati bole re oni rorun eo adari fi aro iya aro ki faro yaro baba faro yaro ki je ka o tanle je ka o tanle e bo wa ni sala yin je jo n ta foju anabi wa muhammad sallallahu alaihi wasallam awon ni won le anabi ko nlu o anabi ani o da gbogbo n gba fi pamọ si mi lodo ti won fi mo pe alhaminu ni mi ire hali mojuto lagbaja lo lele itamedo lele da gbogbo e pada o si da pada si da ali gbe lo la lolo ni maka ko to lo ba nabi madina o lo jo meta jo meta lo fi da gbogbo e pada kekan o zeku tana ari bayi pe anabi to se leyi sallallahu alaihi wasallam awon almushrikun awon keferi gan won ri pe awon la won le awon muslimi ku ninu ile won awon la won le won ko onkaluku ninu ola awon ninu ola nla nla eni kokan ni won ti le won ku onjo na won le won ku onu ile won won le won ku onu dukia won ba won kan na ti le awon kan na lana sugbon ma tori pe won le ohun wa faro yaro tagbara ba de o ma tori pe won le ko won na ma faro yaro pe amo wa de bayi o mo de togun togun wa si yin lorun eyan ko ko faro yaro un ko ni won fi mo la lagbara la nabi so pe leza sedidu mon
ما جلب الناس ولكن سديد ما جلب النفس عند الغضب صلى الله عليه وسلم او جويو ابيكي سالاغبارين لن تومويا تو لي رويا باي كي سالاغبارا اني دا لي بي لاغبارا لني تو لي في يا جني تو سي رين تو في لي في يا جي تو اموجوكو فون تان تو يا كو جي اغا اوغا لون تو يا كو جي نيا Tu as aussi un sibasibo. On l'a qu'on l'a. Moi, wa le wa besa, ne bio wa besa. Et on a dit, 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 Ni Suba ne bi wa Muhammad. Ka fun eleto leto e eto leni to ye ka jeya amojuku o ta ba se fun won na eto ni e o la nabi ni sallallahu alaihi wasallam akabirin wale nabi wa muhammad ku oni lu maka won le won ku oni di dukiya won won le won ku oni di ola won won je awon muslimi ni ya njo na won je won ni ya ni ya to toya ara won to ku sori ya ina awon muslimin jona are lo mi ti ya re baba re to ku sori ya yin jona anabi wa muhammad sallallahu alaihi wasallam anabi wa torko tori nta foju anabi da pada yina yukuridum sallallahu alaihi wasallam ilayhim gbogbo to je nke to won anabi fa lo kaluku lowo o so ri pe jade ile re tin sin be lodo mi ni fun mo to ba fun mo la yo fun la kiyama o wa ni di ti je mo gbese le ja lo de ma se be otolaye ja otolaye amana anabi o se be e wo bu tan foju anabi ri se wo ye ko wo property won ko danu sinu gbo ni ko ba ti bo ti le wo ri awo da iwo si de ali moju to lagbaja lo lele itamedo lelele yi naam inna allaha ya'muruku an tu'addul amanati ila aliyah e to ko nabi wa muhammad sallallahu alaihi wasallam la yarudu sayyi'ata bi sayyi'ati ayyakum allah la yarudu sayyata bi sayyati inda nabi be ko wa ta nabi bi se be ni pe a gbodo faburu saburu ni yo ba na so pe a ki sulemika ba ti sulemika ka na npo sinu ka na ni wona tor be ko ni gbe se aya nabi wa muhammad je fun wa sallallahu alaihi wasallam ko sinda nabi be fa yo nbe ju pe la anabi jo yi wa sallallahu alaihi wasallam la yaruddu sayyi'ata bi sayyi'ati kama fa buru saburu ka gbianju o le loto o le gan gbogbo ni won le ko ni di ola re gbogbo ni won le di ko ni di se ni di se tori pe won gbogun ti ma aro pe nkan won be lowo re pe se ba won na lemi in si ni sanwo won mo ma se be anto adule amanati ila aliha inna allaha ya'muruku an tu'addule amanati ila aliha qul wala anna usaddaku saddaku la aminun kama arafu latara kan nabi wa se bayi sallallahu alaihi wasallam
ta so fun ajejo ta nabi tun da gbogbo nkan nipa awa la le ponru o si tun fi si di ali le pe ko tun da gbogbo duke on duke a pada ah ah ba lo to eni ta npe in ta npe ohun na ododo ni ta npe pe ni olododo ododo ni ta fi npe pe ala aminu kama arofu kege ba ti mo na ah se ko tun le seru eleyi Allah o se ni ti o ma buru o se ni ti o da e won ko se ni won ni eni ti se kini kan ni eni ti o wi fun ti o dija ni wa o se ni ti o mo ti ko se ni ti o mo pe ntohun se o da en ti se to da mo en ti se ti o da na mo eni ti o wi ti o dija ni wa ki ti wa de yan bija ba pa won atiyan po to laye ja oto ni nkan re tin be lowo e oto ni nkan re tin be lowo re nona igba ti jari ti bere yi a ni fun won le won mo e ma se be ato adule amanati oto la amana oto ni ja inna la ya amurukum an tu adule amanati ila Itamanaka. Kada a kada amana pada. Fweni to for katawa. Eni to fi pamasu a lodon o for katawa ni pa ni disappoint to mu. Ken yo dole pe lagbaja ba nfi nkan yi sodo. Abi lagbaja ba moju to nkan yi. Lagbaja mo fa nkan yi le olowo. Amana ni. O ti ni faya bale lori wa iwa awa lo aku ta wa ba se jo ba be pe alama na ni wa anto adule amanati inna la ayamuku anto adule amanati ila niha ida nabi ji oye wa ninu wa ta nabi hu ni pe adil hamanata ila man itamanaka wale ate aun mana anaka. Si ma jamba, eni ba fi jamba si o. Moro ife o eni o fi nka pa ma si o lowo to wa pada disappoint e moro pe tin be lowo nka re tin be lowo re un lo fi din to se fun o ma fa buru san buru oro da so le kan nu ma fi aro yaro ifaro yaro ki je ki ja o tan le jeje otan le anto adule amanati inna la ya muruku anto adule amanati ila aliha anabi wa muhammad sallallahu alaihi wasallam oni wala ta'un mana anaka ugbe ni o to ba jamba re to n ba jamba ti e adeun tin jo nbe lai tun ba jambe won na ma fi jamba san pada fun yo mo po mo lu abi ni wo yo ku wa ku sowo ti e to e ba ke veri awon ni won wu wa ti o da san nabi awon ni won jamba mo na toru pa mo na la nabi na je toru po mo onile ni omo onilu ni omo onile omo onilu la nabi ye alode won lo wo igbo wo lo e owo ki bi o ki di owo lo ki fowo lorun awon ri fun lorun lorun wo de la de nabi jade awon jamba ma na sugbon wo anabi o wa fi ko fi nti won se si ko fi san ka buru mi fun won la ko ba yin na ro ga yin to se le a anabi olorun ni olorun lo ran lo to a lo ba madina ba ti winje jo naam inna la ayamuruku antu adul amanati ila aliha e to ba nabi wa muhammad lam yakum taliba ja'i aw sulitanin aw malin allah to ba nabi ki se pe n wa owo kan ki lo fe da da nabi oni Oh, la nabi oni sallallahu alaihi wasallam ko jo re ni ki la nabi oni
ki se pe yi kan ni nwa sultan ki se pe fe ja lase eyi olorun ti bi jeun gan ti o ti ju oba ilu lo ni sallallahu alaihi wasallam owo era na ta gbo a lori agbagbe yi e ja deto eleto pada fun won gbo awon ti won leto lodo wa omo wa leto lodo wa ebi wa leto lodo wa olorun ti so iyawo wa leto lodo wa awon ara ile wa awon leto lodo wa koda aladugbo wa alamuleti wa awon na leto won lodo wa ka fun kaloku leto re ore o ati saluku ba aka u wali miskina wa abuna sabil o ni wala tu basiri tabsira suratul israil wa ati saluku ba aka u wali miskin wa abuna sabil wa abuna sabili wala wa ati saluku ba Salikuriba kou wali misikina wabuna sebili wala tubasiri tebusira Alomba injoye wani nusuratu l'Israi niaya ogota ati meji Ba wa ti wa tun leto lodo wa leyin awon obi wa ngba soro obi tan oro bi ni mbabo ko to de bi eleyun Lesson suratul Israil oni wa atizal qurba aqau awon ti won belegbe yin na awon ti won sumo yin aqau e fa won na leto won awon na leto to ye ke fun oluwa ni e fun won bi won ti sumo yin awon alamuleti yin na e fa won na leto won wa atizal qurba aqau wal miskina wa buna sabili What is al kuraba ako u wali miskina awon atewo gbore na awon atewo gbore ninu eleto ni te tun asi pe awon ijoba wa abawon alase wa abawon olowo wa o gba na to ye ke fun leto eje to dele oni kaluku eje to to son kaluku gbogbo eni to leto lodo yin e fun eleto won Toro Olorun ba yo o yori e leyan kokan. Ijaba tin be nbe ta lawon o so mi. Ti mo se e to ara ilu ni o. Adile amanata. Inna la ayamuruko antu adule amanati. Ila aliya. Eye eto se ti joba nu. To. Antu adule amanati ila aliya. Ko fara lo mi to ma kaga. Fara na fe no ara won so. Aso mi. Ko fara lu nina ti o ni seju ngba ko kan. A tun se na. Ti se na ti ki ti se na ta lo. Ta ma sanwo nta lo. Antu adule amanati ila aliha. Inna Allah ya'muruko antu adule amanati. Tabo sanwe. Ila aliha. Kona ti sona ta sanwe ta ni gbadun re. Roadworthiness nbe lori iwe awon ti ngun moto. Allah. Oni ye tan gbe leyun na lododun. Allah. Owo ona ni fa awon ti rin. Adeun ni kun pe adeun na la na adeun ni amana ni nbe lodo won sara araalu kun seto lera to peye faraalu ile wo san ti o ba gba mu ti o se dede ti talika ile wo san ti o gbe le to e pa de be a ba ogun a si ba eyan ti o toju eyan ni ma talanta te gbogbo n to ye ko pe nibe amana ni nbe loro lorun ti won na o ni antu adule amanati ila aliha inna la ya'muruko antu adule amanati ila aliha mo ti wa riun na ta na ba
soju se won to ba pe ti won fun araalu nina ta faraalu lo ni ta faraalu ni gugu e kan se gugu won se kon se e araalu na wa leto ti e na o gugu en to ba to ori san na ko won na o san en ba to ori san e ko won na o san fun joba e to ti e na ni Atu aduli amanati ilaliya. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Anabi mbe lati ma je ike. Li kulli la alamin. Li kulli la alamin. Fun gbogbo irin eyan yo wu. Ile ba nabi wa jala anu fun muslimi nikan. Gbogbo ero awon tin be lodo anabi njo na keferi ni gbogbo won la qad kana lakum fi rasulillahi usiwatun hasanatun liman kana yarjullaha wal yawmil akhir wa zakara allaha kaseera Anabi je rahman li kulli alamin Anabi je I o je ike fun gbogbo ti je iran eyan Anabi si proof e be sallallahu alaihi wasallam to bo fi proof e be lo fi da gbogbo ti won fi pamo si lowo pada ko si je pa won na ni won re fun ese jade ku ninu ilu Anabi o tori e kuko nkan wa papo sallallahu alaihi wasallam o gba wa na tan gbo wa gbogbo nkan ni nkan tin be lowo wa otolaye ja otolaye gba fi pamọ e gba tu wa daru ayin si ni fun mo ma se be alai mo ya ko sin de mo ya nu ko sin to sin si ni san ma se be nigeria no je gbesi fi nigeria ale olorun ma bi o ti san Toro ori gbogbo wa lo leyin jojo wa. Ah, ma bo Olorun o ti se leyin lali kiyama. Ya kum Allah. To won ni Nigeria je gbesi. Gbogbo ala si nbe Nigeria. Ma ba san gbesi un ta ni osan. Lo ma ja gbe gbesi dorun o. Baba ko wa je gbesi tara ti wa na. Ma ja ba san gbesi un gbesi o. Amin. Inna Allah ya murukum antu ad-dunya amanati. Ila ti yo won min sulumati sirki ila nuril iman ayakumullah nda nabi fe se lara won anabi o gbo ti won seun lati yo won ku ninu okunkun ebo bo sinu mele gbagbo olorun eyan la nabi target lara won lo si moju to ko je ka nabi o ri pe a emi le wa le kun lu Ah, kora gbogbo kan ti sin eyin ni ko fun yin. Baba. Isi Olorun la nabi nje, isi Olorun si la nabi n ba lo lara won. Anabi owo tara ti won. Naam. Inna Allah ya'murukum an tu'addu al-amanati ila ahliha. Gbogbo nkan ni nkan ti n be lowo enikan kan wa ka da pada fe ni o le to. Wa min ibadati al-awzani ila ibadati ar-rahmani ayakumullah inda nabi silara won bi awon eyan mi la won ni yin e ja yo won ku o bi an fori bale fun ti o da ayakumullah ka yo won pada sodo oba to se bato oh oni sa gole pe ki sa go pa won bene lai e ba bon wa ba ku o in to mo sin ni ko pa won o won na ma ko ku won ni da anabi ni aka yo won ku ila ibadati arrahman wa sunu esin oba ajo ke aye ti keni jubeda ti ro lo allah ti keni jubeda ti ro lo inna allah ya muruku an tu aduli amanati ila lati yo anabi wa muhammad sallallahu alaihi wa sallam
lati yo awon keveri kuro ninu esin ise bo ehun la nabi mojuto gogo ise tolorun ran ni nje gogo eyin te ngbo wa na lori agbagbe yi gogo eni fi nkan pamo si yin lowo tin tun wu wa ti o da si yin eyin san daada tolorun ran yin ni eje ba nabi jijise ni eje Allahu Akbar. Eh eh ebe asitija wa la na owo re tin be lo re mi no si ni fun mo lai lai. Mo ba fun mo lai o fun lai kiyama o. Allah. Wa san bi to eyan ti sanwo bayi. Lai kiyama won yi sanwo pada. Ise ti ise re to ba se lo fi di gbese gbese eni to ba je lohun. Inna Allah ya muruko antu aduli amanati. Ela leha Alebi awon ma fe yo awon keveri kuro ninu egbin egbin ti won sin ila ta iril ubudiyati lillahi alwa idu alaha adu Allahu akbar Intola inta nabi fe yo won wanu nabi fe yo won latara wa dada iwa dada ina lawon eyan o ri lara eyan ti won o fi gba esin Eni ti o gbesin na yo je eni ti o kede esin yo je eni ti da eto eleto pada bawo ko je keveri asonje ijo na bawo pe ki selesin re in to ba doda wa teyan po fun leto e omo re leto lodo re fun yawo re leto lodo re fun e aladugbo re fun eleto won ohun agba fi pamo ti won fi si olodo ti won fi si olodo ki se muslimi o wa fi pamo so dowo to je muslimi ija wa pada dun olorun ni fun ma se be leto re pada fun to be anto adule amanati ila aliha inna allah ya muruko anto adule amanati ila aliha alon gugu ati ango wa lori agbagbe yi olorun sa salekun dada fe nkan kan amen Olorun ile apoju si wa awa na koju si Olorun ma se le ni asimo fun wa amen owa jama wa ayatul khair atati amiro ni laarin seju melo ti o ku ani ki a ma fi adua bo ni arin Olorun da kun sa gbadu eni kokan wa amen e kenu kokan wa e je ka ma daniyan Olorun ja sodun ayo ko si ko eni kokan wa lasiri asma allah wal husna laka Olorun ku wa la pe ko se ni ti ji ko ijo Olorun oba lo gbogbo oro eni kokan Olorun saba to se so Olorun orilede Nigeria eyi tin ja ka kiri gbogbo agbala aye ni covid 19 ina Olorun saba ka ku Olorun ku fi wa la abale orilede Nigeria ma do orilede Nigeria ru Olorun ba kaisa na ku ola bismillahir rahmanir rahim arrahman arrahim almalik alquddus assalam almu'min ogo iwa ba nbe nle na ni ja ma daniya ka ma se ka ma daniya ko ron gbadu enu kokan wa ko sa ja se ku po odun laye olo mo so odun ile ila se mo fun olo olo ba ti gote da mo sa do ti wo olo ola ya nabi wa mo olo gbadu da sanu olo ola ya nabi wa mo ijo ayatul khairi ala bayyin kayyum olo ma da jo na olo ugba olo lu fe jo na olo mo sa do ti wo olo ugba awon eyan wa ijo ayatul khairi ni ka ki gbogbo agbara mo sa do tenu kokan wa orilede nigeria olo gbogbo ti je wa ala covid 19 olo mo sa ba ka ku olo ijoba apapo orilede nigeria olorun ba fi la bale olorun ipele osun ta wa na olorun sa fe la bale nbe olorun olorun jadu en ko kan wa gbe la ya nabi wa muhammad ali kabiru ali hafizu amin ali mukitu ali hazibu ali jalilu ali karimu ali rakibu ali mujibu ali wasi'u ali ahkamu ali wadudu ali majidu ali ba'isu ashahidu ali haqq Gbogbo ane jama daniya Olorun mo sa gbadu eni kokan wa orilede Nigeria fi alabale Olorun esin ja kakiri gbogbo agbala Olorun sa ba ka ku Olorun ara ya nabi wa muhammad Olorun mo doro eni kokan wa ru Olorun mo dale wa ru mo dona wa ru Olorun gbogbo tin pe eni kokan wa laye Olorun mo sa ba so di dun Olorun mo dale wa ru mo doro wa ru mo dale ama ri wa ru Olorun mo yo wa ko ninu islam Olorun oba to ti fi wa mana Olorun ta mo yo wa ko ninu islam Olorun ma se wa leru ti mana ni gbogbo gba ni Olorun ara ya nabi wa muhammad
Olorun ile ya ina kan sa jo ba la ja se po re la mo sa bo ala si re Olorun sanu wa Olorun gbadun ni ko kan wa Olorun ala ye nebi wa mo khama wa bu ale mote kimo ale afu wo alo ufu malikul muliki suri jalali ale ki romi ale mukisitu ale jamio ale aliyu ale mugini ale mani o adongu anafio anuru ale hadi ale badiu ale baki ale wagisu ale shidu asobu amina ya Allah ama sabara gbo bi ati tore na olomo sagba fenu ko kan wa amina bo ya wa jama wa ayatul khair ala ayyul qayyum olon da ko sa do ti eni ko kan wa amina gba wa lolufe ijo ayatul khair na olomo sa do ti wa lo olon gbo an ti wa ni gbanu ori agbagbe na ti won ran ijo ayatul khair lowo olon mo sa ba do ti eni ko kan wa lo olon mo pada leyin eni ko kan wa lo gba an yen wa ti wa ni lokire Olorun ma sa ba duro ti won Olorun Olorun ba gbadu awon Olorun gba jama wa ni South Africa Olorun ba duro ti won Olorun Olorun ba gbadu eni kokan wa na gbo iwa na lapapo Olorun ma sa duro ti won Olorun gbo ya awon missioner wa lapapo lokun gbo missioner lapapo Olorun ma sa duro ti eni kokan wa be latori alaga missioner wa Olorun ma sa ba duro ti won Olorun gbo ya wa ti a nbe pelu won na Olorun ma sa duro ti eni kokan wa na ma doro wa ru Olorun ala ya nabi wa Muhammad ala bismillah ila ilafi بسم الله الرحمن الرحيم إلى في قريش إلى في مرينة ستاة وشيك ولعبد رب هذا البيت Anso fun gbogbo ana ki awon gbagbe pe inshallah ni agu mewa nijo alamisi ba eje ki a ma pade ni ori agbagbe podcast yi ka ma pade nbe lati gbo oro Olorun ba ni gbogbo ojo alamisi Olorun ko gba ni esin fe ni kokan wa amen gbo ati aba gbo na edakun ki a ma share fun awon ma ya wa ninu esin islam Olorun ko gba fun ni esin fe ni kokan wa Olorun ala ya nabi wa muhammad ojo anu re fi ba n gbe oga wa se wa lo n za nu eyan je ko ojo anu re Jukuzo odo wa ujuanu re jiba wa gbe oga agba si wa lo sanu eyan ko ujuanu re jukuzo odo wa wa lo sanu funu ti n lo gba ninu ya eni rorun je ko ujuanu re jukuzo odo Rabbil 'izzati 'amma yasifun
والسلام على المرسلين والحمد لله رب العالمين.